when I thought it was coming to an end, when I thought everything was plummeting, like maybe there's nothing more on Justice for Mohbad, all of a sudden, hell broke loose. Right now, as I speak, hmm, Justice for Mohbad hmm, is on fire. Is on fire. You know, back then there are a lot of things that certain people kept secret. They know about it. They kept it secret. I don't know if it is out of empathy or there's just this thing about let us stretch it, or they were afraid, or they thought about it this way. Let us look at the good. If it outweighs the bad, or let us look at the bad approach. If it outweighs the end, the end. Ladies and gentlemen, be prepared for this. It is going to be a roller coaster. So there are certain information that has been kept, like I said, and there are some of it that Mohbad's father was not privy to, meaning he did not know that this information, secrets were kept. He didn't know. And there were some that he felt it is irrelevant, not until it became relevant. So it all started with the lawyer, Sanshito. The talk is he has not been productive. So what next? What is the way out? How do we manage this? Which way? How do we go about it? Straightforward? Or let us go through the alley that before anyone could say Jack Robinson, Mohbad's father came out and he started laying curses on those that provided money, finance to get justice for his son. He started ranting for those, he started ranting against those who made it possible for him to have a voice, to even look human, like a fresh person, like healthy person. He started ranting, started saying a lot of things to them because the lawyer had promised him, hey, don't worry, it's fine. I'll help you get your son's money. It's fine. It's a win-win for you. After I'm done, you can now talk about money. He came out, he spoke, he said a lot of things, and people reminded him how slippery the floor can be after heavy rain. He didn't really pay attention to it. And now, he has no option. He has no option anymore. Be prepared for this one, because you're about to discover what you have never heard, seen, or discovered before. Like and share, tap on the subscribe button, turn on the notification bell. Returning subscribers and those that have been here, I say thank you. Let's jump right into it. Eba mi tag Shitu. Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan níbi last one yìí. Kíni yẹn mo wá fẹ́ fi sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sún. Mrs. Mariam Sanda to death by hanging. Now, due to the violent nature of the quarrel between the couple, he was said to have made a social media post. Her mother, her brother, and house help. Mariam was charged with the murder of her husband, while the other three were accused of causing the evidence of the offense to disappear by cleaning the blood from the crime scene with the intention of shielding Mariam from legal punishment. They were arraigned in court 5 days after the incident, and this marked the beginning of a long and controversial legal battle that would take over 2 years to conclude. Mariam was a nursing mother and also 3 months pregnant when she was arraigned in court. She delivered her second baby girl during the trial. The judge granted bail to the 3 other accused persons, but rejected all bail applications
stockpiled for Mariam until she had a major health concern. Interesting things happened during the trial. One witness was said to have disappeared after arriving at the court, while Mariam's lawyers also withdrew from the trial. In January 2019, over 1 year after Bilyaminu's death, Mariam took the stand to give her own account of what happened that night. She told the Mo lọ síbi kan ni ẹ máa gbọ́. that particular evening in November 2017, she took her husband's phone to make a call, and while going through it, she discovered the nude picture of the lady on the phone. She then went downstairs to call the deceased so that they could talk about it. In the course of the discussion, things escalated and they got into an intense argument. She claimed that the argument continued late into the evening and that around 11 p.m., she went downstairs to take her phone charger from the living room. While about to do so, her husband pushed her and she fell and broke his shisha bottle, causing the water inside to spill on the floor. Bilyaminu then tried to pin her to the ground, but he accidentally slipped and landed on the broken shisha bottle. She claimed she removed the broken bottle from her husband and then covered the wound with a scarf. Mo lọ síbi kan ni ẹ ní sùúrù ṣẹ gbọ́. Mariam denied threatening to stab her husband with the knife and also labeled the testimony given by Ibrahim and the other people present in the house as false. However, her claim of Bilyaminu falling on a broken shisha bottle was disputed when witnesses testified that the shisha bottle was unbroken on the morning of the incident before the police arrived, which meant that it was only broken after Bilyaminu's death. An autopsy could not be carried out, and the alleged reason was that the crime scene had been cleaned up before police arrival. Ibi tí mo lọ ni. Mariam's mother, her brother and house help pleaded not guilty and were set free by the judge. The police couldn't find the murder weapon nor an eyewitness who would testify to seeing Mariam murder her husband that night. However, the judge used the testimonies of Ibrahim and others, as well as the doctrine of last sin, which states that the last person to be seen with the victim bears full responsibility for what happened to the Ṣẹ gbọ́. Ibi tí mo lọ gangan ni ẹ. The last person that saw the victim be the full responsibility of what happened to the victim. Kí ló sọ? Last sin. Last person. And who was the last person that saw Mohbad? Ashana. But in Nigeria's constituency, reverse was the case. And kí ló tún sọ mẹ́? The last person tó rí, kí ni bàbá yẹn sọ? Ó ní ìyá Bílíánù, ìyá girl yẹn, ó ní wọ́n ti clear gbogbo evidence. So wọ́n evidence láti mú pé bèbí ló pa ọkọ ẹ̀. Ó ní then wọ́n rí ẹni tó rí sójú pé ó pa lóòótọ́. But ó ní judge yẹn tó lọ́ọ́ máa bá mi dá fún tí kò ní gbé ọmọ sí tí kò ní mọ sáré ọmọ. Ó ní judge yẹn ó go by witness nǹkan tí Bílíánù rí. Ọ̀rẹ́ ẹ̀ ní Bílíánù witness. That is where I'm going to. And who is this witness? Adura. Adura. Now, we made a very, very big mistake. Adura was the witness. Ashana was the last person that saw Mohbad. So ẹ bá mi bèrè lọ́wọ́ olórí burúkú Shittu kí ló dé tó exclude Ashana. Adájọ́ kan ló dájọ́ ẹ pé ẹni tó rí olóògbé gbẹ̀yìn òun ló bí ẹ, òun ló jẹ́ kó bí ẹ, full responsibility ikú olóògbé. Àfi tó bá lè prove wa to beyond reasonable doubt. Am I communicating? But unfortunately, Shittu is always excluding. Ẹ bá mi pè Bíọ́dún.
Bíọ́dún ó máa kú òjijì ó máa gbé ọmọ sí ni. Ẹ bá mi pè Bíọ́dún. Kẹ́dẹ̀ bá mi pè ẹ bá mi pè Bíọ́dún. Ẹ bá mi tag Bíọ́dún. Bíọ́dún kí ló ń jẹ́ yẹn náà? Bíọ́dún tí mo fẹ́ sọ̀rọ̀ ẹjọ́ kan báyìí. Ẹ bá mi tag ẹ. Mo fẹ́ sọ̀rọ̀ ni. Mo ṣe ní kẹ́ bá mi tag ẹ. Now, we made a very Bíọ́dún Lawal ẹ ṣé. We made a very, very big mistake. Ó dẹ̀ dùn mí gan. Ṣẹ́gi ilé ayé yìí, in anything tá bá ṣe. Ẹ má jẹ́ ká máa jẹ́ kí emotions kó máa take the better part of us. Because we are mothers, we are not murderers like Ashana. I jẹ́ kí emotion kó take the better part of us when we were seeking for justice. Am I communicating? Ẹbí mi pé lọ́nà wo? A lọ ń ṣàánú bàbá Mohbad. A ti gbàgbé pé bàbá Mohbad ò witness nǹkan tó ṣe Mohbad. Gbogbo owó ta ná fún bàbá Mohbad. Mo bọ̀. Gbogbo owó ta ná fún bàbá Mohbad. Tó bá jẹ́ pàdúrà la ná fún àti gba justice. Ẹ get ẹ ṣá. Àwa ní ná tó yẹn fàdúrà. Bàbá ní ìjánu lóòótọ́. Àwa sọ justice for Mohbad. Àwa sọ bàbá di justice for bàbá Mohbad. Àti jẹ́ kí emotions kó take the better part of us. Kí ìyá Mohbad tó máa shield ẹ̀ là bá ti sáré yẹn. A ṣe big mistake. There, he was not a witness. Witness ló jẹ́ ká wá fà mọ́ra ká pamper. Kó sọ òótọ́. Ibẹ̀ ló lórí burúkú Bíọ́dún ti wọlé. Bíọ́dún Lawal yìí. Ó pẹ̀lẹ́ tí ò jẹ́ kẹ́ rí justice. Bíọ́dún, ẹ bá mi gbàdúrà pé k'Ọlọ́run fún mi lẹ́mìí sùúrù. Ẹ bá mi gbàdúrà yẹn. Yèyé Jújù sọ pé, do we need to bribe Àdúrà? Sis mi, ẹ jẹ́ kí n sọ. Yèyé Jújù sọ pé, this is my own annoyance. Do we need to bribe Àdúrà to speak of who kpai his brother? Yèyé Jújù, mo bá fún instance kan lẹ́ni. Mọ́mì mi kan wà l'Amẹ́ríkà. Mọ́mì mi yẹn ní ẹ̀gbọ́n ní Nàìjíríà. Ẹ má gbọ́, ọmọ ìyá kan náà, bàbá kan náà. Yèyé Jújù, question yìí mo fẹ́ dáhùn sí o. If you have anybody in Nigeria, tí ò tí jẹ́ olórí burúkú, tí ò tí gbàbọ̀dé, tí ò tí like owó, dúpẹ́ f'Ọlọ́run, fa ẹni yẹn mọ́ra, èèyàn gidi ni. Mọ́mì mi kan wà l'Amẹ́ríkà. Wọ́n wá ní àǹtí ní Nàìjíríà, ẹ má gbọ́ o. Àǹtí wọn ní Nàìjíríà yẹn. Àǹtí yẹn unfortunately manipulate Àdúrà. Bíọ́dún mo make it make sense. Ẹ wá ní Nàìjíríà ò ṣe lórí burúkú country àwọn Naija. Ẹ sọ fún mi. En tó ti ná $20,000 fún Kimo. Ẹ gbọ́ mi ṣá. En tó ti ná $20,000 fún Kimo. Màmá ẹ̀ ní o, màmá ẹ̀ lọ ná $20,000 fún o. Ó wá ní ìyá yẹn ní ìjẹ̀jẹ̀. Ó wá gba 30,000 ní ẹ̀jẹ̀ o, but ó tún fún ní 100,000. Ìgbà tá ṣìrí máa tú ṣá. Òun ló donate ẹ̀jẹ̀ fún ìyá ẹ̀ ló tún gbowó lọ́wọ́ ẹni tó ti ná 20,000. Ẹ wá sọ fún mi. Ẹ wá ní Àdúrà kò ní ìdí kan fún lówó. Olórí burúkú ni gbogbo wọn. Tẹ́ní bàjẹ́ ò kàn wọ́n. Kò tún ní onídìí nǹkan wá tún gbowó. No, ṣé kò jọ yín lójú?
ti ná $20,000 o donate ẹ̀jẹ̀ fún ìyá ẹ̀ àbọ̀ àdúrà wọ́n fẹ́ ná lóòótọ́ ṣe wọ́n ti pé Àṣànà sọ pé wọ́n fẹ́ ná lóòótọ́ ṣùgbọ́n kò gbọ́mọ sínú nylon bag olóṣè olórí burúkú ìyá ọmọ inú ọ̀rá abẹ́ gbọ́ mi so àdúrà tó lè fẹ́ ná tó fìbínú gba kí lọ́wọ́ ẹ̀ ó ní nǹkan tó mọ̀ ìjọ kejì àbí ìjọ kẹta ẹ má gbàgbé pé ìjọ kejì tí olóògbé kú ìjọ kejì yẹn ni àtọ̀ọ́lé olómi lábẹ́ Kanji Dàmù ló sọ pé òun mú Àṣànà lọ sí Ṣàgámù táwọn lọ ṣe oògùn òun náà ló kúkú sọ tó o bá lọ́wọ́ nú kú Mohbad kí ló lọ ṣe oògùn lábẹ́òkúta fún gbogbo oògùn tó lọ ṣe nìyẹn ṣe wọ́n ti pọ́ sọ pé bó ṣe sin olóògbé tán àwọn lọ sí Abẹ́òkúta àbí Ìṣàgámù òun mú Àṣànà lọ àwọn lọ ṣe oògùn kó lè gba tiẹ̀ ní kó lè máa gbọ́ nǹkan tó ń sọ. Bàbá wa Tinubu kádé pẹ́ lórí kí bàtà kẹ́lẹ́sẹ̀ ìyẹn dẹ̀ kù sọ́wọ́ Ọlọ́run. Bàbá wa Tinubu gẹ́ọ̀ yìí wá pa odindi èèyàn ẹ̀yin ní ẹ fún ní prerogative mercy from the presidential bàbá wa Tinubu ṣó lè jẹ́ Ṣèyí ló kú kọ́ níyàwó Ṣèyí pa Ṣèyí God forbid Tinubu kẹwàá ní ẹ pardon wọn bàbá Tinubu make it make sense Rẹ̀mí Tinubu make it make sense abiyamọ ní gbogbo wa àwọn ẹ̀ṣẹ̀ kan wà kò ní di presidential mercy bàbá wa Tinubu èèyàn pa odindi ọmọ kò ń ṣọmọ kókó kò ń ṣe màjẹ̀sín ọmọ tó ti ṣe unit tán tó ti bẹ̀rẹ̀ sí ní build family bàbá Tinubu ẹ wá ní ẹ fún ní presidential pardon bàbá wa Tinubu kí lè try láti sọ fún àwọn Àṣànà yẹn àbájọ tẹ́ fún Mohbad injustice ó ṣẹ̀ṣẹ̀ yé mi ni kí lè encourage ní society bàbá wa Tinubu ẹ sọ fáwọn èèyàn pé ẹ lọ pa ọkọ yín o after 5 years wọ́n fún yín ní presidential mercy láì ṣe pọ́n jalè láì ṣe pé wọ́n lọ protest in uni láì ṣe pọ́n gbàpò tí ìbò bàbá wa Tinubu ẹ ṣe dáadáa sa ṣó lè jẹ́ Ṣèyí sẹ́ Ọlọ́run ò ní jẹ́ kẹrí kú ọmọ sà ṣùgbọ́n mi ò kì í ṣe Ọlọ́run ṣó lè jẹ́ Ṣèyí ló sọ pé ìyàwó ẹ̀kọ́ ogun pa o kẹwàá ní ẹ fún ní presidential mercy after 5 years mo jẹ́ pé 5 years tí gẹ́gẹ́ yẹn fi wà ní prison mo ṣe pé kò ṣe prison ló wà presidential treatment náà tó ń fún bàbá wa Tinubu ẹ wá mú Kanu tó ń protest fún Igbo ẹ wá mú yẹn tì mọ́lé láti jọ ẹ fún Kanu ní presidential mercy ṣùgbọ́n ẹ fún apààyàn àwọn tó ń pààyàn which way Nigeria àbẹ́bí nìkan ni mò ń rò bẹ́ẹ̀ ni ẹjọ́ ẹ sọ fún mi Àṣànà apààyàn sìn ọwá ní Àṣànà ń gbé fọ́tò ọmọ yẹn látànà ó ń jó inú ẹ̀ ń dùn Àṣànà ò ní kúure ìwọ àti Mariam apààyàn nìyí there is no two ways about it kò sí nǹkan tẹ́ lè fi kọ́ kò sí ọwọ́ tẹ́ lè fi change ago ìwọ àti Mariam apààyàn nìyí gbogbo ayé ti mọ̀ yín lápàyàn ìyàtọ̀ tó wà láàrin ìwà àti Mariam Àṣànà ni pé wọn ò tí ì mú wọ red handed ṣùgbọ́n lọ́ọ̀yà kóòtù ti sọ ó lé ẹ tó rí olóògbé gbẹ̀yìn òun ló take full responsibility nípa ikú olóògbé ṣó wá rí ìwọ tó ń wò mí lọ́sàn-án yìí àfi tó bá fẹ́ tètè kú gbogbo nǹkan ni kò fi protect ààrẹ àtàwọn family ẹ̀ mi láwọn external family ẹ̀ olórí burúkú làwọn family ẹ̀ náà family gan lè fẹ́ pa ẹ́ ìwọ àtàwọn ọmọ ẹ̀ má jẹ́ kó pa ẹ́ gbogbo nǹkan tó bá ní guard yourself guard your children jealously
guard them spiritually. Tẹ́ ṣiṣẹ́ bá kọjá létí wọn pàdánù. Wọ́n ti pa bọ̀bọ́ yẹn gbé 5 years péré. Ẹni tó ní kó lọ tì mọ́lé fún 5 years náà. Ẹ lọ wò dáadáa, wọ́n ti mọ̀ pé máa filẹ̀ náà ni because ẹntẹni kan pa kan yẹgi fún kí lẹ fi sínú ẹ̀wọ̀n fún 5 years fún ẹsẹ̀kẹsẹ̀ ni kan yẹgi fún now. Ìwọ tó ń wò mí lẹ́ni má wà carried away. Trust nobody. Ọkọ nu ilé ẹ̀ gan suspect ni. Àwọn ọ̀rẹ́ suspect ni wọ́n. Ní Nàìjíríà yẹn ni mo sọ. Kò sẹ́ni tí ó lè gbà bọ̀dẹ̀. Má jẹ́ kan pa ẹ́. Ẹn tó pààyàn. Ẹjọ́ kí ni Tinubu try láti sọ fún wa. Ipe kan máa gún àwọn pa lọ, kíyàwó máa pa ọkọ lọ. Bàbá wa Tinubu ẹ ṣe dáadáa o. Posterity will judge you. Àdìmọ̀ ń sọ fún yín ni bàbá Tinubu. Ṣó lè jẹ́ ṣe yìí lọ pa. Ọlọ́run má jẹ́ àrí. Ó lè jẹ́ ṣe yìí ni ìyàwó ẹ̀gún pàṣẹ. Kẹwàá ni ẹ dáríjì after 5 years. Ẹni tó bá pààyàn kan pa ni. Bible ló sọ bẹ́ẹ̀. Inú New Testament ló wà. Ọlọ́run ní kó dáríjì ẹni tó pààyàn. Bíbélì ní ẹni tó bá pààyàn kan pa ni. Ẹ jẹ́ ká má sọ̀rọ̀ wa lọ. George sọ pé witness. Bíọ́dún Lawal ò ní ṣe oríire. Bíọ́dún Lawal, ẹ jẹ́ sọ nǹkan tí Bíọ́dún Lawal ṣe. Ṣé wọ́n ti pé mọ́ ọ̀yọ̀ kan lọ sọ́dọ̀ ìyá Mohbad tó lọ gba ohùn ìyá Mohbad ṣé gbogbo yín rántí? Bó ṣe lọ gba ohùn ìyá Mohbad. Ìgbà tí mo play ohùn yẹn, mo dẹ̀dẹ̀dẹ̀ play ohùn yẹn ṣé rántí? Wọ́n lọ sí court ńjọ́ yẹn, ìyá Mohbad wá lọ Àṣànà lọ so mọ́ ipá wọn ti parí ìjà bí ṣe dá síta ni ẹ pé ẹ má máa tọ́ra yín náà. Ìyá Mohbad nǹkan tó sọ nípa Àṣànà rí náà. Ìjà wo lẹ parí? King White ò ní kúre. King White, Bíọ́dún Lawal, wọ́n pẹ̀lú àwọn tí ò jẹ́ tẹ́ ní rí nǹkan kan. I'm telling you for free. Ṣé ń gbọ́ mi? Bí ṣe play voice yẹn, Bíọ́dún Lawal take advantage. Ó send message sí King White. Ó lóun nílé tóun lè fún ìyá Mohbad ní Ìpàjà. Ó ní gated estate ni. Ó lóun á fún ìyá Mohbad nílé yẹn pé kó lọ máa gbé bẹ̀. Ó ní tí ò bá trust òun, ó send the photo ẹ̀ sí King White. Ṣẹ́rí ẹni fowó ṣe ìgbẹ́ owó dá láyé o. Ṣùgbọ́n tó bá ti nífẹ̀ẹ́ owó jù, ayé wọn máa ń bàjẹ́ ni. Bó ṣe send inú lẹ́yìn àti lẹ́yìn sí King White, inú ẹ̀ dùn. Ó láwọn wà interested. Bíọ́dún ní ìyá Mohbad ní kó lọ máa gbé bẹ̀. King White ní òun náà lọ máa bá wọn gbé bẹ̀. So King White, àdúrà àti ìyá Mohbad ó bẹ̀rẹ̀ sí ní gbénu lẹ́yìn. Inú lẹ́yìn ni ìyá Mohbad ti ṣe fídíò ńjọ́ kan tó show leather chair. Ṣé rántí? For a long time àrí ìyá Mohbad ìgbà tó máa ṣe fídíò ńjọ́ náà, ó jókòó nínú leather chair. Ṣé rántí? Inú lẹ́yìn ni. Bíọ́dún Lawal ti ń try láti get into me. Èmi ò ń gbé phone. Ṣé ẹ rántí mi ń gbé phone rárá. Ìjọ yẹn kan mo kàn rí mo ń check message ni. Message ẹ̀ kan wọlé ni pé PJ, I have information for you. Ìyá Mohbad is living in my house or something. Ó yìí wà nínú phone mi. Bí ṣe rí yẹn báyìí, mo wò pọ̀ pẹ́ o. Another information. Ẹ̀dẹ̀ mẹ́pà mẹ́bọ ni mí. Èké is my hobby. Láti jọ́ tó ti send message mi ìdá lóhùn. Bí ṣe rí yẹn báyìí, mo kàn dá lóhùn ni. Ó ní LOCs. No, sorry. Mi reply. Mo kàn pé straight. Ṣé mi pé kè náà fẹ́ ṣe. Mo kàn pé straight ni. Kò gbé phone wá pè mí padà. BJ. Mo ti mú gbogbo wọn ti bọ́ sí mi lọ́wọ́. Ilé mi ni ìyá Mohbad wà. Ẹ má gbọ́. Èmi náà bá wọn play game ni. I've always been for justice. Ó ní kí n be Rich Grace. Ó láwọn jọ máa ń lọ sí court ni. Ó ní bàbá lòun support. Ṣé gbogbo yín gbọ́ mi ṣá? Òun ló fún Rich Grace ní 25,000. Ṣé ẹ gbọ́ mi ṣá? So ìgbà tó sọ gbogbo yẹn, I believe it.
mo ní kí ni evidence tí ma fi mọ̀ pé òótọ́ ni gbogbo nǹkan tẹ́ ń sọ. Ó wá send the chat òun àti King White sí mi. Mo rí pé òótọ́ ló sọ. Mo wá fún l'audience. Ó ní ẹ tó bá fẹ́ mọ̀ bọ́ á ṣe bí ọ̀bọ. Ó nílé tóun fáwọn ìyá Mohbad sí, ó lóun fún wọn lóúnjẹ. Òun make sure pé náà wà ńbẹ̀ 24/7. Òun gbé mọ́tò fún wọn. Ṣé rántí pé King White fún ìyá Mohbad ní mọ́tò? Ìtorí pé Bíọ́dún gbé mọ́tò ẹ̀ kan fún King White kó máa wà. Ni King White ṣe fún ìyá Mohbad ní mọ́tò ń gbà ẹ̀. Ṣé rántí? Ìjọ́ yẹn tó gbé mọ́tò yẹn síta. Bíọ́dún send message sí King White. Ipe White tó ṣe máa gbé mọ́tò yẹn síta. Tó fi lọ yọ gbogbo ẹ̀ ní Bíọ́dún send sí mi. So òun ni mo fi gbà pé Bíọ́dún is for us. Àṣọ ń play game ni. Ṣé ń gbọ́ mi? Bíọ́dún ṣe títí. Ó wá sọ fún mi. Tó bá sọ pé òun fẹ́ ṣe nǹkan lénìí, kò tún ní ṣe. Èmi ò mọ̀ nǹkan kan because èmi ń wo fídíò. Ó wá sọ fún mi pé Yomi Fabiyi ńkọ́. Ó ní ṣé mo mọ̀ gbà tí Yomi kọ́kọ́ wá ṣe fídíò ní estate yẹn. Ó lòun lọ bá Yomi, òun lòun fi gbogbo estate yẹn wọn Yomi. Ṣé ń gbọ́ mi? Ó tún fún mi evidence. Òun ló jẹ́ kí n mọ̀ pé Yomi ńkọ́. Ọ̀dọ̀ òun ló ti wá gba information. Ipò gbogbo èyí tó ń sọ bí ipò lọ find information yẹn. Ipò ọ̀dọ̀ òun ni pé ó lè ní. Ṣé ń gbọ́ mi? Ó dẹ̀ tún send me evidence. Mo ní gbogbo ẹnu fóònù. Ìjọ́ kan mo wá ní kí n tó lè believe ẹ̀. Mo ní kó ṣe fídíò fún mi tó bá ti dọ́dọ̀ àwọn ìyá Mohbad níwájú Ọlọ́run àti ènìyàn. Ṣé rí àìmá máa record mi tí mo dẹ̀ ní ṣe láyé mi. Ṣùgbọ́n Ọlọ́run mọ̀ pé bí ìṣe kí n record yẹn, àṣírí wọn máa ń tú eventually. Ká ní mo máa ń record ni, máa gbé nǹkan síta gan. Ẹ ti máa wọn lórí burúkú gan. Bó ṣe dénú ilé wọn jọ yẹn, ó dẹ̀ jókòó síbẹ̀ báyìí. Ó dẹ̀ ń ṣe fídíò wọn. Mo rí àdúrà. Mo rí King White. Mo dẹ̀ rí ìyá Mohbad. Gbogbo wọn ibi tán ọjọ́ jókòó sínú ilé. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Ìgbà tí fóònù wọlé fún mi lọ́dà line, mo cut, but mo rí pé ó ń bá wọn sọ̀rọ̀. Ó wá sọ fún mi pé àwọn boys méjì tó wà nú mọ́tò pẹ̀lú àdúrà níjọ́ tí Mohbad kú yẹn. Ó lóun máa lọ meet wọn. Ó lóun máa bá wọn sọ̀rọ̀. Ó lóun náwó gan. Pé but owó yẹn kọ́ ló matter. Ká gba justice ni. I was listening to her. Ìgbà tó máa dé ńjọ́ kejì, mo náwọn tẹ lọ rí ńkọ́. Mo ti ń rí rọ́ díẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀. Kí ni mo wá fẹ́ fàyọ gangan? Máa pè mo nẹ́lẹ́rìí o. Bá ní mò ń parọ́. Mo láwọn ẹlẹ́rìí. Because èmi ò kí ń record. Èèyàn méjì mo gbé sórí phone fún lẹ́ẹ̀mejì. Kọ́ máa bá mi gbọ́ nǹkan tó ń sọ. Because mo ò fẹ́ record ẹ̀. Ṣé ń gbọ́? Tó bá tún di 2 weeks, máa ní ó ti ń fún àwọn people yìí ní comfort jù. Jẹ́ kán sọ̀rọ̀. Ó jẹ́ kó ti rí evidence kan lọ́wọ́ àwọn people yìí. Why tó ṣe ń take time báyìí? Òun raṣọ sí ìyá Mohbad lọ́rùn. Ó fi sínú ilé tọkàn ẹ̀ balẹ̀. Ó dẹ̀ lóò tí rí nǹkan kan gbà lọ́wọ́ wọn. Kí ni yẹn bí mi nínú jọ́ yẹn? Ó ṣàbẹ̀rẹ̀ sí ní ṣe pé òun take time òun ni. Meanwhile, ó ti ní kó gba passport fún àdúrà. Ó ní tóun bá gba passport yẹn, wọ́n á fi passport yẹn wọn àdúrà. Ìpàdúrà wọ́n máa gbé lọ sí ìlú òyìnbó. Àṣó fẹ́ mọ̀ọ́mọ̀ tí àdúrà kó sá lọ ni. Ìgbà tán gba passport, àdúrà mọ́. Gbogbo ọ̀rọ̀. Meanwhile, àdúrà tí ìyá Mohbad ti confess fún. I can assure you that. Because nǹkan méjì mo bí. Kí Sister Ṣadé tó sọ pé orúkọ Mohbad kan ló wà nínú passport tí Papa Lolo. Bíọ́dún Lawal ló ti kọ́kọ́ sọ fún mi. Ó ní Mohbad kan ló ní Papa Lolo. Ó ní kò síbi tán lè gbé lọ, Mohbad kan ló ní Papa Lolo. Olórúkọ Mohbad kan ló wà nínú pálí Papa Lolo.
ó lóun lè fún mi ní copy passport ọmọ yẹn ibi tó ti kọ́kọ́ ṣe mí nìyẹn tó dé mi èsì kí ọmọ parọ́ má wá fún mi promise tó bá lè ṣe ó bẹ́tà kó má sọ fún mi first day second day third day kò fún mi mo béèrè máa fún yín mo tún feel it because me I don't like pushing things mo tún gbé ní ọkọ sórí phone jọkọ kò ṣe pé mo dédé gbé yan sórí phone mo ń báyọ̀ sọ̀rọ̀ ní kọ̀lẹ̀ wọlé mo ní kẹ́ni yẹn hold on pé mo fẹ́ fi wọ́n ṣẹlẹ́rìí because mo ti suspect ẹ̀ ń gbà yẹn mo ṣàbínú jọ yẹn mo ní this is going to 3-4 months ṣo fẹ́ sọ fún mi pé ò tí ì ní nǹkan kan láti ká lè fi nail àwọn people yìí ni mo ní okay it seems you don't want to give me but let me ask you some questions o lè sọ fún mi pé o mọ ikú tí olóògbé kú Mohbad níwájú Ọlọ́run àti ènìyàn òun gangan sọ fún mi pé wọ́n ń jà ní tèmi dẹ̀ ti sọ tẹ́lẹ̀ ó ti dànù tó ṣubú láti òkè sílẹ̀ mo ní láàrin èmi àti ẹ ṣé Àṣànà ló pa Mohbad mo ní because èmi mo fẹ́ sure mo ní everything ti point sí nǹkan mẹ́ta tí mo bí ni mo lẹ́lẹ́rìí o èmi ò record but tó bá record ẹni kò gbé jáde mo ní láàrin èmi àti ẹ ta ló pa Mohbad ó l'Àṣànà ni mo ní láàrin èmi àti ẹ ṣọmọ Mohbad ní Papa Lolo ó ní kò ṣọmọ Mohbad mo ní báwo ló ṣe mọ̀ àdúrà jẹ́wọ́ fóun ìyá Mohbad náà jẹ́wọ́ fóun bí ọdún tí bá parọ́ mọ́ ẹ lọ sẹ́ni platform kó lọ sọ pé mo parọ́ ìgbà mo tún wá bẹ̀rẹ̀ sí ní hámà mọ́ Àṣànà dáadáa ṣé ń gbọ́ mi now kí ni Mohbad ṣe fún àdúrà tí àdúrà ò lè dáríjì Mohbad kó bọ́ta kó sọ nǹkan tó rí àdúrà owó tó ní ò lè fún ẹ láyọ̀ orin tó ń kọ ò lè fún ẹ láyọ̀ àdúrà àdúrà gbogbo promise and fail tí Ṣẹ̀pẹ̀tẹ́rì fún ẹ kò máa promote ẹ mọ́ lẹ́yìn ọjọ́ kan tó ti promote àdúrà kàkà kó promote ẹ Eyín Ọ̀ká ló ń promote Eyín Ọ̀ká of Zimbabwe ló ń promote kiri ṣó ti rí pé tiẹ̀ ti gbé àdúrà gbogbo owó tó ń fún ẹ nísìn ó máa tán ibo ló fi conscience ẹ sí àdúrà tí Mohbad ò bá tiẹ̀ ṣe nǹkan kan fún àdúrà ro ọjọ́ kan tó fi pè ní bọ̀dá mi ro ẹ̀jẹ̀ tó so yín pọ̀ àdúrà anybody tó bá ṣe Mohbad gan lè ṣe bàbá yín lè ṣẹ̀yìn ìyá yín lè ṣẹ̀yìn àdúrà say your truth and be free ó gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Mariam apààyàn sọ Mariam apààyàn lórí burúkú senior colleague Àṣànà ó gbọ́ nǹkan tí lọ́ọ̀yà Mariam sọ àdúrà ó ní witness kan tó jẹ́ ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn òun ló gbé àwọn débi táwọn dé tó fi wọ́n gẹ̀yẹn lọ sẹ́wọ̀n àdúrà jẹ́ kó máa ró lọ́kùn ẹ̀ wà tìgbà tí Da Green ti kú àdúrà àbúrò Da Green ó gbégbá orin wo bí gbogbo ayé ṣe nífẹ̀ẹ́ Da Green tó love Da Green àbúrò ẹ̀rọ bọ́ máa pàṣẹ sóhun ni bá ṣe love Da Green tó ká má love ẹ̀ mọ́ Da Green kú ó respect ẹ̀gbọ́n ẹ̀
few years after ó bẹ̀rẹ̀ sí ní kọrin ó believe pé ìfẹ́ tó ní sí Da Green ó máa ní sóhun unfortunately kò lọ àlùyọ àdúrà mo ò fẹ́ mọ bó ṣe lè bá kẹtó ò lè lálùyọ kò ń ṣèpè lọ́yà tí ó dájọ́ Mariam apààyàn ó sọ ó ní witness kan òun ló tàn mọ́lẹ̀ síkú tó pààyàn yìí Mariam apààyàn tí Tinubu fi sílẹ̀ yìí ó ti parọ́ ó ní ṣíṣà ó níbi tóun àtọkọ òun ti ń jà ó ní go ṣíṣà yẹn fọ́ ó ní ọkọ òun ó wá ṣubú lé lórí lógun meanwhile ìgò ṣíṣà ò fọ́ ìgbà tó rẹ ẹ̀ńtọ́pa yẹn lọ síbẹ̀ ìgbà tí ìyá Mariam àtàbúrò Mariam tó lọ sínú ilé yẹn tó lọ palẹ̀ mọ́ evidence àwọn ló fọ́ ìgò ṣíṣà kán ba lè sọ pé ìgò ṣíṣà yẹn ló pa bọ̀bọ́ yẹn but àwa dúpẹ́ fọlọ́run pé ọ̀rẹ́ bọ̀bọ́ yẹn wọlé ó rí nǹkan tó ṣẹlẹ̀ ó dẹ̀ rí pé ìgò ṣíṣà kan ló fọ́ ó rí pé Mariam ló dì í mú tó fẹ́ pàǹjọ yẹn àdúrà say your truth and be free now ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ Bíọ́dún lọ mo tún wáyé pé Bíọ́dún loyalty ẹ̀ ọ̀dọ̀ àdúrà ìyá Mohbad àti Primeboy ló wà ó tẹ sorry àti King White at the time godabo àti King White wọ́n tún wá ń dóra wọn Bíọ́dún yìí lọ́kàn lé o but òun àti King White tún wá ń dóra wọn eventually torí ó sọ̀rọ̀ ọjọ́ kan tí mo rí jealousy inú ọ̀rọ̀ ẹ̀ ṣé ń gbọ́ mi now ìyẹn kọ́ ni mò ń lọ ṣé wọ́n ti jọ́ tí Yomi sọ pé 3 minutes video wà ẹ gbàdúrà fún mi pé kí n máa lẹ́mi sùúrù ẹ bá mi confirm ṣé wọ́n ti jọ́ tí Yomi sọ pé 3 minutes video kan wà ṣé wọ́n ti ṣé gbogbo yín wọ́n ti Omiyale I am putting it to you this afternoon ìwọ ni nọ́ọ̀sì tó kọ́kọ́ sunú lé mọ́jú yẹn ìwọ ni nọ́ọ̀sì yẹn ìwọ ló prescribe oògùn burúkú ìwọ ló ti kọ́kọ́ bá wọn gún Mohbad pa ẹ ti gún pa Mohbad ti wà kí lẹ máa pè unconscious Omiyale gé phone gé ibi tí mo sọ yìí o Omiyale mo sọ fún ẹ pé wọ́n ni nọ́ọ̀sì tó sunú lé mọ́jú ṣọmọ ẹ pàṣànà kò mọ̀gbà tó jábọ́ lẹ́nu òun àti dọ́tà ṣànà ti ń sọ̀rọ̀ wọn sọ pé nọ́ọ̀sì sunú lé mọ́jú Omiyale ìwọ ni nọ́ọ̀sì ìwọ ló ti kọ́kọ́ gún Mohbad lábẹ́rẹ́ ṣé wọ́n ti pé o sọ lọ́dọ̀ Daddy Freeze o ní ẹ̀ ló máa ń sẹ́ǹdì oògùn àtàbẹ́rẹ́ sílé Omiyale ṣọmọ ẹ pò mí pé iṣẹ́ dáadáa mo tún ti fún ẹ l'assignment ṣùgbọ́n táyé bá ń jẹ ayé tọ̀run bá ń jẹ ọ̀run ò ní bọ́nú ẹ̀ Omiyale kí làṣàdá ṣe fún ẹ gbogbo nǹkan tó ṣe ń bínú ṣàṣàdá nìyẹn because you felt betrayed pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún ọ ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ ṣé wọ́n ti jọ́ tí Yomi sọ pé òun ní 3 minutes video ṣé gbogbo yín rántí mo ti sùn in fair honesty I'm always telling you 3 seconds God bless you in fair honesty I'm always telling you mi ń wo videos mo ti sùn jọ yẹn Bíọ́dún ló jí mi Bíọ́dún gbogbo ibi tó bá wà lẹ́ni ọ̀run á fìyà jẹ èpè apá ẹ tírélà ní kò Dangote á kọlù ẹ wà kú tìdílé Bíọ́dún ìkànnì ẹ Bíọ́dún I cursed the day I spoke with you. You are evil. You are wicked. Bíọ́dún, for you to support wickedness, to support... Ṣọmọ mo information minister. Ṣọmọ bí àbúrò ló jẹ́ sí. Bọ̀bọ̀ tó ń ṣe immigration minister yẹn kí ló kọ ẹ̀. Tún jẹ́ àbí kí ni yẹn jẹ́. Ṣọmọ close. Ìyẹn ni máa lọ fẹjọ́ ẹ̀sùn nínú inbox. Ṣé olórí burúkú ni ẹni Bíọ́dún? Olórí burúkú ọmọ.
ṣé mọ̀ pé mò ń sùn jọ yẹn ṣe ń gbọ́ mi kúkú mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣọ́rọ̀ mi yẹn bí Bíọ́dún làwa ṣe pè mí nìyẹn Túnjí Òjó bẹ́ẹ̀ ni èèyàn Túnjí Òjó ni àbúrò ló ń pera wọn ẹ̀gbọ́n mi ló ń pera wọn ẹ má gbọ́ mi o Yomi was right I never knew Yomi was right ẹ jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ Yomi mo dẹ̀ sọ pé torí mo sọ pé right kó wá máa fi yẹn tún gbowó lọ́wọ́ public o tó gbogbo tí yóò mọ̀ ju owó lọ charity mi ló ń sanwó sí ẹ má gbàgbé èmi ń sùn ṣọ́rọ̀ mi yẹn Bíọ́dún táyé bá ń jáyé bọ́run bá ń jáyé o gbogbo nǹkan tó ṣe nu justice wàá kéré ẹ̀ tọmọtọmọ títí di unborn generation ẹ̀ wàá kéré ẹ̀ ṣé gbogbo yín rántí pé Omíyalé she was so restless on that day because ó bìlì pàṣírí ti tú mo ń sùn lọ́wọ́ ni Bíọ́dún pè mí kọ́ọ̀lù yẹn ń wọlé intermittent ẹ jẹ́ kí n sọ Yorùbá ìtorí pé olórí burúkú Àṣànà ń wò mí lọ́wọ́lọ́wọ́ kò ní mọ̀ túmọ̀ intermittently kọ́ máa pèèyàn léraléra Bíọ́dún pè mí intermittently ṣóyé yín mo ṣá kọ́ yẹn ló jí mi so ojú oorun ni mo wà Bíọ́dún ní BJ ó lè ní Yomi o Yomi tún ti fẹ́ lọ gbowó lọ́wọ́ public mo ní kí ló dé 3 seconds video kan báyìí ló ṣe jẹ́ ohun ọmọ ó ṣàsọ̀rọ̀ yẹn mi rántí mọ́ àdúrà ni wọ́n wá sọ pé àdúrà ó send video kíní kan BJ ẹ tètè lọ sọ̀rọ̀ síta o ṣẹlẹ̀ mẹ́ pé mi mo yé tìbí kan wá máa lu àwọn public in jìbìtì kan wá máa ṣẹlẹ̀ mẹ́ pé Yomi náà ó ti ń lọ wọn lọ́wọ́ gbowó lórí íńtánẹ́ẹ̀tì gbà yẹn ṣé gbogbo yín rántí ṣe rántí ó ní BJ ẹ tètè bọ́ta o Yomi tún ti fẹ́ lọ fi 3 seconds video kan gbowó mo ní kí ló ṣẹlẹ̀ kí ni ṣe mo ojú oorun ló ti jí mi nǹkan tó ṣẹlẹ̀ ní pé BJ video 3 seconds video kò ní nǹkan kan ṣe pẹ̀lú justice for Mohbad irọ́ ni Yomi fẹ́ lọ pa o kíníkan èmi náà tí mo dẹ̀ ní sùúrù àbí kò yẹ ṣe dẹ̀ mọ́ pé Yomi ẹ má dá mi lẹ́bi o ṣe wọ́n ti pé Yomi náà ó ti wá purọ́ gbowó oríṣiríṣi ń gbà ẹ̀ ṣe wọ́n ti pé jìbìtì tó lù ló jẹ́ kémi bínú sí ṣe gbogbo yín rántí ẹ bá mi kọ̀ǹkọ̀ so bí ṣe rí pé ó tún ti fẹ́ parọ́ gbowó ó dàbí ṣé Yomi ti bọ́ta Yomi ti kọ́kọ́ bọ́ta bí Yomi ti bọ́ta bí Yomi ti ṣe ṣó mo rántí bí Yomi ṣe ṣó yẹn ni gẹ́ yẹn pè mí ipe kí wá lọ kanta Yomi o ṣó ti yẹn ipe kí wá lọ kanta Yomi pé Yomi tún ti fẹ́ lo jìbìtì fáwọn èèyàn o ṣé ń gbọ́ mi èmi náà bá bọ́ta ẹ má believe video yẹn o 3 seconds video ni Bíọ́dún kò ní dá fún ẹ the video was real kò kú sẹ́ni tó sọ fún mi pé video yẹn rí lo mo kàn jókòó mo wo gbogbo ẹ̀ náà ni pé kí ni yìí fẹ́ jọra wọn ṣé wọ́n ti pọ́ Omíyalé jáde níjọ́ yẹn Kanji Dam ṣé wọ́n ti pé Kanji Dam jáde tó ń sunkún ẹ rántí tí Kanji Dam ń sunkún ẹ gbà mí o BJ ibo ló ti rí ṣé wọ́n ti pọ́ kọ́kọ́ ń bínú sí Yomi but ìgbà tó yá tí mo wá sọ pé fake ni video yẹn ṣé wọ́n ti pọ́ ń gbé mi mọ́ra ṣé wọ́n ti pé Kanji Dam Omíyalé ń gbé mi mọ́ra ṣé wọ́n ti ẹ confirm now ṣé wọ́n ti tó sọ pé òótọ́ ni BJ ń sọ òótọ́ ṣé wọ́n ti Omíyalé sunkún gan orí ìyá mi o wọ́n fẹ́ sòun dá láì níyà wọ́n fẹ́ ti òun mọ́lé o wọ́n fẹ́ àbí kan tí mo sọ yẹn mo bọ́ta mo counter Yomi gan because ojú oorun ni mo wà Yomi náà dẹ̀ ti lọ wa lọ́wọ́ ó ti lọ public gbowó lọ́wọ́ wọn pẹ̀lú oríṣiríṣi then Bíọ́dún yẹn gbà yẹn ṣe mọ̀ ó ń ṣe gbogbo nǹkan pé òun fẹ́ fún wa ní evidence and everything so mo wò pé she's for us ṣé ń gbọ́ mi ó pe àdúrà meanwhile àdúrà ló ní fídíò yẹn kí ló ṣẹlẹ̀ wọn fàdúrà lówó tó jẹ kan fún Bíọ́dún gangan ló sọ fún mi but Bíọ́dún ò sọ fún mi pé àdúrà ló ní fídíò Bíọ́dún kò sọ fún mi later pé Àṣànà ń fìyà jẹ
ìyá Mohbad àti àdúrà mo ní kí ló dé ṣé rántí pé mo sọ̀rọ̀ yẹn bọ̀ mo ò lámọ́lẹ̀ tọ́njọ́ yẹn ó ní freezer mẹ́ta tí ìyá Mohbad sọ pé tí Mohbad fún Àṣànà lówó pé kó lọ rà fún ìyá Mohbad ṣé rántí ó ní deposit bí ọdún ló sọ lè fún mi o ó ní deposit 100,000 ní ìyá Mohbad ní Àṣànà san ó ní Àṣànà ò lọ sanwó freezer tó kù bí ọdún ló sanwó freezer yẹn tó lọ kó freezer yẹn fún ìyá Mohbad Àṣànà kàn sọ deposit ṣé wọ́n ti pé ìyá Mohbad náà sọ ó ní wọ́n ti deposit síbi tó ti fẹ́ ra freezer fóun wọ́n ti deposit owó freezer ṣé rántí ṣé gbogbo yín rántí deposit lọ san síbẹ̀ yẹn ṣé ń gbọ́ mi Àṣànà ò wá sanwó tó kù bí ọdún náà ló sọ fún mi o bí ọdún sọ pé ìyá Mohbad àti àdúrà Àṣànà fìyà jẹ wọ́n ni kò náwó fún wọn ṣóyè yín so nǹkan tó yẹ kí mi pé owó tí ò ná fún ẹ lòun ná fún wọn lòun ṣe lè má gba ọ̀rọ̀ lẹ́nu wọn ṣóyè yín now wọn ò fàdúrà lówó àìfàdúrà lówó Àṣànà dẹ̀ náwó ó dẹ̀ náwó fáwọn àlè ẹ̀ tó wá ń do mọ́lé náà àwọn bí ẹlẹ́nu asín olórí burúkú Bella Shmurda Ice King ṣó ti yé yín gbogbo wọn jọ náwó but àdúrà ò rówó náà nǹkan tàdúrà ṣe lọ sẹ́ndì méèlì sí Yomi nìyẹn pé òun ní fídíò bíi tí full video wà lọ́wọ́ àdúrà yẹn gbàgbé ẹ̀ full video of what happened ṣé gbogbo yín ò fura ni ọ̀nà olóògbé kú àrí fídíò kankan they all have the videos èmi dẹ̀ ti sọ ilé rí orí yìí burú ìwọ tó ní apologize to Yomi yẹn ṣé kí nǹkan tí máa yé tì lọ́rọ̀ yín nìyẹn bàbá Innocent sórí orí ọ̀dàgbẹ́ sí yín lójú ni ìgò yín bí ìgò gúgù bí ìgò dí kóòkì yẹn apologize to Yomi for what ṣé sick ni ṣé lómi máa sọ ni I'm saying it because I just want to say all this and end everything apologize to Yomi on what condition sórí yín burú ni Yomi ò bú èmi ni ṣé Yomi kò sówó kan tí Yomi ò pè mí abẹ́ ṣí èrè ni for what ṣé mi jọ bàbá Mohbad lójú yín ni tẹ máa manipulate bíbá orí yìí burú ìgòjú ẹ bí di ìgòjú kóòkì kí apologize to Yomi ṣé Yomi ò ṣẹ̀ mí ni èmi kọ́ mo kọ́kọ́ gbé àkáǹtì Yomi síta pé káwọn èèyàn fún lówó ipò ń try wọ́n dẹ̀ fún Yomi lówó mo ní Yomi ṣọ́ ń fún ẹ lówó ṣó ti rówó Yomi ignore mi ó ń sọ nǹkan mi mo dẹ̀ wò pé ẹ tí mo gbá àkáǹtì lẹ́ẹ̀kan fún lówó ó dẹ̀ sọ di nǹkan mi mo dẹ̀ yọ àkáǹtì ẹ̀ the next thing Yomi ń bú mi èmi kọ́ mo kọ́kọ́ bú Yomi hàn Yomi ló kọ́kọ́ bú mi olórí burúkú yẹn ti débi ẹ kó ṣì dànù kẹgbàdo Yomi tẹ́ lọ́wọ́ lọ tó mo ti sọ̀rọ̀ Yomi sìn I'm just saying my truth kẹlẹ̀ mọ́ pé mi ò ṣalábòsí ẹlòmí ò ní bọ́tà sọ náà ẹlòmí ò ní bọ́tà sọ ó máa gbénú ẹlòmí ni orí yín burú bẹ́ẹ̀ ṣe ní apologize to Yomi yẹn ẹ ń ṣí èrè do you see me coming for people first? I don't come for people first, but when you come for me, I might let it slide, but I don't forgive. I forgive, sorry, I don't forget. I forgive, I don't forget. Let everybody be in their space. Mo kuku sinu justice yin mo. So when you apologize to Yomi, ẹ ṣí èrè ni. Abe mi jọ bàbá Mohbad tẹ́ manipulate pé apologize to this, apologize to that. Orí yín burú. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ jàre. Ibo la sọ̀rọ̀ dé. Ṣé ń gbọ́ mi? Wọ́n dẹ̀ ṣe gbogbo kinní yẹn. Meanwhile, mo wá pè Bíọ́dún ìgbà tí Yomi sọ̀rọ̀ tiẹ̀ tán náà ti gbé wọn lọ sí police station. Ṣé ń gbọ́ mi? Mo wá pè Bíọ́dún, mo ní Bíọ́dún. Ṣé mo pé mi ti sáré bọ́ta mo ti sọ̀rọ̀. Mo wá lọ wo èèyàn kan wá send nǹkan tí Yomi sọ. Mo ní Bíọ́dún nǹkan tí Yomi sọ ní now. Ọ̀rọ̀ yìí ò kọ́rọ̀ létí ó ní Bíọ́dún wá ní irọ́ ni pé báyìí ló ṣe ṣẹlẹ̀ ṣe ń gbọ́ nǹkan tí mo wá sọ ń ta yẹn ń jọ yẹn ó ní Bíọ́dún sọ pé ó ṣẹlẹ̀ Bíọ́dún manipulated everything Bíọ́dún dẹ̀ mọ̀ pé àdúrà lóòótọ́ ló send fídíò yẹn sí Yomi bọ̀ Bíọ́dún parọ́ fún mi pé wọ́n ta fóònù fún bọ̀bọ́ kan ipe bọ̀bọ́ yẹn wọ́n ṣàṣọ̀rọ̀ yẹn bákan mi ìrántí mọ́ gbogbo yín rántí àbí wọ́n ti pẹ́ rántí Bíọ́dún ṣáà try láti sọ fún mi pé bó ṣe rí nìyẹn mo dẹ̀ believe it because Yomi ti fún wa ní doubting mind
àbí kò yé yín oríṣiríṣi ti ṣẹlẹ̀ so I can never trust him I can never believe him do you understand ìyẹn dẹ̀ lọ bẹ́yẹn ó wá sọ pé Yomi competition on arrest àwọn méjèèjì ṣe rí baba Mohbad ọ̀rọ̀ tí máa sọ nípa justice ni máa sọ lẹ́nìí mọ́ mo dẹ̀ láti sọ ilé ìtorí ọ̀rọ̀ ló débẹ̀ I'm not gonna tí bá ní mo ò ṣe justice mọ́ tí n bá tú àṣírí àwọn alábòsí nínú justice náà ṣe rí èmi ètì kí n máa fi ọ̀rọ̀ sọ́kàn àbí kí inú máa bí mi pé èèyàn yìí ṣe báyìí mo ní sọ síta mi mọ́ ṣe so if you want to come to me and come close to me come clean because if you lie to me and I eventually see that you lied I will expose you so it's better you don't come to me and tell me things I don't want to know mi lọ báyọ̀ pé ẹ sọ̀rọ̀ fún mi ṣé ń gbọ́ mi so this is me mi ní wá bẹ́ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ sọ fún mi no I don't gossip but when you come to me to come and tell me things come clean because I'm like this because once I know that you are not clean I will expose you I will let the people know that you are not to be trusted am I communicating now I'll finish soon please ṣé kan tí mò ń sọ yé yín ìgbà tó wá tún arrest àwọn méjèèjì yẹn wọ́n ti arrest wọn bí ọdún náà ló fún mi ní information ipò ti wà ní police station kan sìn kíní kan wọ́n ti lọ síbì kan wọ́n ti arrest àwọn people yẹn lóòótọ́ ìyá Mohbad àti àdúrà àti bọ̀bọ́ yẹn ó dàbọ̀ wọ́n arrest bọ̀bọ́ yẹn àti àdúrà bọ̀bọ́ yẹn ti fẹ́ jẹ́wọ́ I think bí Bíọ́dún ṣe sọ àbí bọ̀bọ́ yẹn dẹ̀ jẹ́wọ́ ni Bíọ́dún fún àwọn ọlọ́pàá ibi tán ti Dàmọ́lámọ́ yẹn Bíọ́dún fún wọn lówó bọ̀bọ́ yẹn jẹ́wọ́ pàdúrà ló ta fóun yẹn fóun lóòótọ́ ìpàdúrà rìkọ́dì nǹkan kan ṣe ń gbọ́ according to Bíọ́dún bó wá jẹ́wọ́ ló ń pa o Bíọ́dún fún àwọn IPO yẹn ní police station yẹn ó lóun fún wọn lówó ṣe ń gbọ́ mi ó lóun fún wọn lówó ṣóyè yín meanwhile wọ́n wá mú àdúrà ìyá Mohbad náà tẹ̀lé wọn lọ King White tẹ̀lé wọn lọ wọ́n eventually arrest àdúrà ṣó ti yé yín bàbá Mohbad náà lọ síbẹ̀ yẹn jọ yẹn ṣe ń gbọ́ mi ó jẹ́ ká ti àdúrà mọ́lé ṣe ń gbọ́ mi ìyá Mohbad wá bẹ̀rẹ̀ sí ní bẹ̀ bàbá Mohbad ó so mọ́ bàbá Mohbad lẹ́sẹ̀ ṣe ń gbọ́ mi àdúrà náà bẹ̀ bàbá Mohbad wá ní kó máa lọ pé káwọn ọlọ́pàá yẹn jẹ́ kó máa lọ ṣe ń gbọ́ meanwhile ibi tí inú Yomi ti bí mi nìyẹn o ẹ̀yin olórí burúkú tẹ́ sọ pé Yomi ò wá parọ́ fún wa Yomi bọ́ tánjọ́ yẹn ó sọ fún yín pé no police station làdúrà sùn àdúrà ò sínú police station yẹn ibi tí ṣe rántí pé mo update náà ṣe rí tá bá ń ṣe nǹkan tá a bá fòótọ́ sí nǹkan tó máa ń bí èmi nínú yẹn tó máa rẹ pé bíjè ń tú àṣírí àwọn ọlọ́pàá yẹn the fact pé Bíọ́dún ti fún wọn lówó wọ́n kàn fẹ́ kí bàbá Mohbad sọ pé kọ́ máa lọ ni bàbá Mohbad náà dẹ̀ sọ pé ìyá Mohbad bọ̀ ẹ̀ sí ní kúnlẹ̀ àbí kò yẹn so nǹkan tí mo sọ fún yín yẹn pé ṣe rí justice for Mohbad yìí so far that pé number one bàbá Mohbad ò fẹ́ prosecute ìyá Mohbad dìídì sọ fún Punch ni pé Jòsí ló ní kó wá gún Mohbad pa ìyẹn lásán ti tó kọ́ prosecute woman yìí but for the reason best known to the family they just don't want to prosecute anybody so that's none of my business anyway ṣé ń gbọ́ mi ìjọ yẹn àdúrà ò sunu police station yẹn náà bí a kánà ti àdúrà mọ́bẹ̀ yẹn ni bí a jẹ́wọ́ but Yomi bọ́ta Yomi dẹ̀ mọ́ pàdúrà ò sunbẹ̀ ó mọ̀ wọn ò parọ́ fún but Yomi bọ́ta ń jọ yẹn ó ní àdúrà sùn police station wọ́n tún dáwó ṣé kò tí mo sọ yẹ yín and I came out more updates mo ní àdúrà ò sunbẹ̀ àdúrà did not sleep in this police station ìpè where is he lying. So to cut the long story short, I think Sherry Justice. I know some of people, genuine people in justice, kò front fighters justice so ẹ̀yin supporters ẹ̀yin abiyamọ tòótọ́. You were really desperate for that justice, yeah? But unfortunately, some of the so-called front fighters, they are not in justice to get justice for the poor boy. Too much
ado about nothing. Well, yeah, maybe to an extent. To an extent, there are certain possibility that Yomi Fabi might have added a little bit of sugar in some of his utterances, like a kind of make believe. You know how they say it in some of those churches, helping God, where you add extra to 5% or 10% reality. You add extra to it to make it look big, like how chickens can be fattened, if you know what I mean. Yeah, there is a possibility that Yomi Fabi could have said one or two things here and there to compel people, to make people see reasons why they should focus on him, you know, something like that. But the truth cannot be taken away. It can be taken away. There are certain things that would have resolved this ASAP, like very quick. We all know that it is impossible for the coroner inquest to get to the root of the matter, either via cross-examination that was not properly done. What would have turned things around is simple. The police, ever since they refused to do the needful, we are here. We are where we are. It's quite unfortunate. You might ask, where are we? Well, let me break it down so you understand what this is all about. When I say we are where we are, so the CCTV would have helped. CCTV would have helped us. That CCTV would have helped. It would have easily, it would have really resolved this. It would have resolved it quickly, very fast. Imagine the content of that CCTV. Imagine the content of it. But Mohbad's father did not even press. He didn't push. He did not do anything whatsoever. He was more interested in how much will come into his pocket. Let us even say to an extent, he really wants justice for his son, but he's not a disciplined man. Not at all. Now, the part that I'm not comfortable with is the part where our guest released picture of the house where the house that Yomi Fabi, the house of the man that was to give CCTV. She released it. How does this help justice? Talk about protection. How does it protect? How does it protect at all? How does it protect? In any way, how does it protect? There's no way it's going to protect. It won't protect. And that's where the problem lies. It won't protect. But nevertheless, regardless, everything was put out there publicly. This is not how it's supposed to be. Let's even say,
In fact, what can we even say? Are we going to say that, oh, to be on top of the matter, okay, the Mohbad's father, they were struggling to protect his financial interests and all of that. What has he done finally? What did he do? He cursed them. He cared less about our guest. At the end of the day, cared less. So, trying to rubbish the work of others or their efforts and okay, it is okay to point to the lies or manipulation, but where have we gotten to? Where have we gotten to on this journey of justice? Where? It's all full and riddled with lies, manipulation, and nothing more. Where have we gotten to? Nowhere. Lies upon lies. Manipulation upon manipulation. Everyone trying to outshine the other. No, it's not true. Yomi Fabi is not this. Yes, this time around. The thing is that Mohbad's father wants money for DNA. He's not seeking for any justice in any way anymore. He wants DNA conducted and he wants your money. Nothing more. For those who are smart, you'll be able to detect, you'll be able to decode. It will be clear, glaring, that what is happening presently. Or maybe now they are beginning to discover, or let us say truths to themselves. Not because they were not blind. Am I rooting for one person against the other? No. I'm talking about the approach. No synchronicity. Everybody wants to shine. No, let it be me. Let me be the one. No, Yomi Fabi can't be. He is lying. Well, I don't know what your thoughts are. You've heard it all. Drop your comments.